ala rasulillahi wa ba'an ada wo pelo si odo olohun ba wa toro alekun ike olohun ati igere fa anabi sallallahu alaihi wasallam awon sahaba olohun ba ni kian awon ara ile anabi ba ni kian masa si awa na meni to olohun ba oke pelu anabi ni ojo ti o wa tomo oni wulo afen to ba pade olohun ba la pelu okan to mo sadua gbogbo awon alfaisin ti won ti lo masa iba ni ke gbogbo won alapapo awon alufa wa ti won ku laye ti won tan male esesin ti won pariwo esin ti won tan male esisuna masa iba ni kian sanu en kokan wa na o atawon obi wa ti gbogbo musun lapapo eleyi ti a fe ma firan wa leti o na ni awon mawadan awon aye to je se pe ninu islam won fe ka se asalatu fun anabi nbe sallallahu alaihi wasallam eri nigbati asolo wi pe ninu awon iwo ti anabi ni lori wa o na ni ka se asala na ni ka ma asalatu fun anabi lopo lopo gba salatu alayhi daiman ma toro ke ati ge fun ara eto anabi ni lori wa niyan e wa ri o wa tun wa ni awon aye kan to ye se pe ninu sharia islam ma fe ka asalatu nbe fun anabi olorun ba wa o gbe anabi dide fun wa lati je ore lati je ike fun wa ta ba so atu ali moran quran 3 aya 164 olorun ni laqad manallahu alal mu'minin olorun ni pa won olorun ba ti so ore topo fun eyin mu'mini o id ba'atha fihim rasula min anfusihim nigba ta gbe dide laarin won ojise kan yatilu alaykum ayatihi ton ka won oro olorun aya olorun tin ka fun yin wa yuzakihim onsa for ma won wa yuallimuhumul kitaba wal hikma osi nko won ni quran onko won ni hadith wa in kanu min qablu la fi dhalalin mubin olorun ni bo ti eje se pe tele tele o oju ona anu ni ara aye wa e en ja mo wi pe iran anabi si wa ikeni anu lolorun ba la fi si fun wa e wa ri ma salatu fa nabi esin ni ibadan as-salatu ala nabiyyi kasa salatu fa nabi esni ibadan aya qur'an wa lori e hadith wa lori e wa kayfiyatihi bawla to ti wa se anabi salaye fa la fi ma so fun wa pe gbogbo eyin olugbo islam la wa nu e ke sesmi en ba fe se nkan kan lati so pe o fe fi sin lohun o fe fi roju ri olohun mo je mu meji ni to fe sin wo fi je tewo gba o alakoko o na ni al ikhlasu niyya in to fe se yi je ka ni yan ri o je tori tolorun lo fi fe se o la bi sumwa wala bi riya mo se tori ka gbo mi tabi kari mi tabo won wa esan kan lodo awon eyan o alakoko inu majemu tolorun fi ma gba ise niyan o na ni ikhlasu niyya ke yan se ji tori tolorun ogun ta ba fe se nitori tolorun ta mo pesin ni majemu elekeju tolorun o fi wa gba o na ni almutaba awon afa ni mutaba o na ni ke ogun ta fe se yi a lo re fi ko se bo la na bi ti se ibada awa ka lesin olorun lo lesin anabi lo fi ran anabi tolorun si fe sin ran na anabi ko design si fun re olorun lo so pesin mi re wo lo olorun kan so fa anabi pe bi o se ba so fun ki won o se sin mi re igbo olorun fa nabi nirun to fun nirun pe ka kirun sama ni ati fa nabi irun ori ile aye ni ati se practical re fun won practice e bo ni o te ki abeza salatu fa nabi lododo sugbon bo lati se ti je tewo gba ko to olorun ni abeza salatu fa nabi sugbon bo lati se ti je tewo gba tori n ta fe se ofin ni latodo olorun oro anabi na pe be ibada wa ni esin ni in this islam si fi yato si gbogbo esin ni pe a ma se nkan pelu ase latodo olorun asi ma se pelu bo la nabi ti se eyan omo yanu esin bo la so abaji salatu fa nabi bo ni ati se olorun ni na allah wa malaikatahu olorun ni daju daju won olorun ata malaika hun yusalluna ala nabi an toro ke ati ge fun anabi olorun ni ya ayu alladina amanu eyan olugbagbo ododo sallu alayhi wa sallim taslima eyan e po leni ti o ma salatu fa nabi kes jurale fun ni jurale to se dede olorun wi be an so aba wa po le ton salatu fa nabi bo lati wa ma se okan ninu hadisu awon so aba fa wa aus ibn aus radiyallahu ta'ala anhu oni anabi so wi pe inna min abdalu ayyamikum
ninu awon ojo aye yin ten lo ojo tolola nju be ya o mele juma ona lojo ojima ojo ojima lojo tolola ju ninu awon ojo aye anabi wa ni fakhtharu alayya min salati mera salati fihi e wa po leni ti o ma salati fi mi anabi fa inna salatakum marudatun alayhi tola salatu yin te ba se ibi e ri e wa ke ti ma se asalatu no dodu emi anabi fa qal an so aba wa ni ya rasulullah irun si olohun wa kaifa turadu salatuna alaik bola salatu ta fe ma se o si dodo re wa qad aramt iri anabi ao balit iri anabi ti o ti ku to ba ti wa nsare tara ti jera bola salatu o ti dodo e anabi wa ni inna allaha harrama ala al-arudi an taqula jisad al-anbiya anabi olohun ba ti sele wo fa won funle ko jeran ara won anabi olohun yen tuma si wi pe asalatu wa ta ba nse yo dodo anabi anabi yo dodo anabi yo ba gbogbo bi aba tin se awa gbodo leko bo lati se sasalatu fa anabi ona wa ni ojo ona wa ni ka kojo ai kojo sasalatu fa anabi latara be mawadiun ladi yustahabu salatu ala nabi sallallahu alaihi wasallam awon aye to wa je pe oran yan ni won fe ka sasalatu fa anabi nbe awon ko ina fe ma gbo lo alakoko As-salatu ala an-nabi sallallahu alaihi wasallam fi tashahudil awwal wal akhir. O ibi ona koko todo na yen ka salatu fa nabi nbe. O na ni lori irun wa nigba ta ba nse salatu. O je ran ran yen o. O je nafila o. Igba ta ba se tashahudu ala koko. Ma fe ka salatu fa nabi. Ati ni tashahudu kan, ma fe ka salatu fa nabi. Se mo pe ni Islam ba ba fe se salatu. I ma kinu ta fe ki kojo pa meji. Abi kojo pa meta abi kojo pa merin ko le ju ba nlo ta ba fe se salatu to jo pa meji a ti mo pe tashahudu kan lasun nbi tashahudu kan na agboro salatu fa nabi ka to salama ba ba kirun to je irun olopa meta gege bi magrib e ri pona meji meji nu ona meji eji na opa meji akoko a se tashahudu a se taya ona yen ka salatu fa nabi nbe toba jeru olopa merin na bakan na ijoko alakoko ta ba ti joko tashahudu akoko ta si taya asalatu fa nabi nbe toba olopa me ngba ba fe ta ba pari irun yen ta wa si tashahudu kan ta si taya kan ta bi salama asalatu fa nabi nbe oran yan ni lori irun wa ka asalatu fa nabi salatu ta si ma se na ni pe allahumma salli ala muhammad wa ala ali muhammad kama sallaita ala ibrahim wa ala ali ibrahim innaka hamidum majid allahumma barik ala muhammadin wa ala ali muhammad kama barakta ala ibrahim wa ala ali ibrahim innaka hamidum majid itali seniye lasumi na tun wa tali se to ba mu sumaye ni salatu ibrahimiya ona kokonu owo olugbo mi owo en ti ba nkirun ti o ma se salatu fa nabi irun re o pe o ona elekeji aye keji taje salatu fa nabi bada ijabatil muadzin leyin igba ti olupirun ba pirun tan e ri pe ninu esin ni pe bi olupirun ba tin pirun in ti won fe ka wa na ma se ni pe ka ma win tin so yen tele bata nabi so lati nbe fun irun pipe fa won so aba won wa soju kokoro pe re anabi awa ta wa pirun bo la wa no ti niru esin anabi ni e ma sorun ti olupirun ba nwi eyin na e ma wi tele ba sha shadu an la ilaha illallah ayna wi shadu anna muhammadar rasulullah ayna wi to ba de bi ayya la salat ayya la fala la hawla wa la quwwata illa billah ta ba ti wa wi tan in to wa ku leyin gba ti olupirun ba pirun tan won fe ka se nkan meji alakoko o na ni pe a se asa salatu fa nabi asalatu yan na ni wi pe a toro wasila fun anabi ni ida samitu li muadzin fa qulu mithla ma yaqul te ba ti gbo ti apirun pirun in tin wi ni keyin na ma wi o summa sallu alai laina wa salatu fi mi anabi fa inna man salla alayya salatan sallallahu bi ashra en ba salatu ka fi mi anabi me wa lo ba mi o fi da pada fun anabi ni sallu lali alwasila laina la wa toro wasila fun anabi pe allahumma rabbadi da'watu tama was-salatu liqahima ati muhammad al-wasila wal fadila wa ba'athahu maqama mahmud alladhi wa'adta innaka la tukhlifu miad awasibaye
aye elekeji nu leyin gba to lu pe nu ba pe nu tan bi asalatu fa nabi eleketa nu aye ti asalatu fa nabi ona ni ba'da takbiratu thani min salatu li janais ngba ta ba nkirun sokula ta wa si salatu li janais ama wi pe allah akbar merin o lo wa mashhur ta si bo te je pe oro wa lodo awon afa pe o le ju merin lo sugba merin gan ni o wa mashhur ta si allah akbar merin yi ke se pa kan ma duo lasan ati imam to lead ti nkirun sokula ati gbogbo ata nbe leyin atokunrin atobirin gbogbo wa ni an fe ka mo nkan ti an fe ka so nigba ta ba nsa allah akbar ko kan ala agbaru ala koko ta ba fe kirun sokula aka suratul fatiha jeje ala agbaru leyin ala agbaru ala koko nu ta ba ja allahu akbar elekeji ala agbaru elekeji yen ara nta se nbe nta se nbe yen tin tumo se pa kirun soku yen la o na ni ka salatu fa nabi salatu wala asin salatu ibrahimiya o lo bi ri pe gbogbo eyin te nso salatu li fatihi salatu fatihi abe tun sa salatu mi na salatu tunjina salatu tude orisi za awon salatu te le nsin yen bidia ni o e lo ri pati o ko wa be kirun sokula ni nsin inu eri inu tira wo lo ti re ri ti e fun wa ta lo sa fi ti eri re si wi pe ta ba fe kirun sokula o mo pe leyin ala agbaru ala kokko ta ka fatia takbiru elekeji salatu asalatu la sifa nabi eri wo lo wa fe mu wa fun a ko salatu fati la nabi se o le re ri kankan gbogbo orun ta nabi ki sokula ala agbaru elekeji asalatu la nabi ma se eyun lo rin le se salatu fati la nabi o wa se abi la won so aba se la bakri se umaru se eyun olugbo mi ala agbaru elekeji awa ka asi salatu ibrahimiya won ni o kan na so aduru ko je abu amama oni wi pe ohun kirun pelu awon o ki bara rajulun min ashabin nabi annahu sunna bi salat ala ala janazat kasu salatu fa nabi ara sunna ni ngba ti imam ba se ala akparu le ngba to se ala akparu ala ko to ka fatia nbe ala akparu elekeji asalatu la se ni aye ye aye elekeji nu ta ti bodo eketa ni ye ta ti salatu fa nabi aye elekeni ngba ti an fi salatu fa nabi yaumul jumu'a wa laylatiha ona ni ojo jima oru ojo jima ati ojo jima oru ojo jima ona ni keje ta ba ti ki salatu li maghribi tan ni jo thursday oru jima nu ke se jo jima ale jo jima ta kirun jima tan ke sa le ojo jima jo maghribi ojo jima gangan ke sa le yen ni ale juma ati o inu islam o ale saturday nu o yaum sabti ni yen o ale ojo jima bere ni kete ta ba ti salatu maghribi tan jo thursday titi le o fi wa mo yen oru yen mo fe ka salatu fa nabi bakan na ni ile ma re to je pe osan re ojo juma gregan galase lati salatu juma mo fe ka salatu fa nabi ka po ni salatu lojo jima loru re atojo anabi ni ojo to lo re ju ninu ojo aye yin te nlo o lojo jima anabi ni khuliqa adam ojo ni adama wa fi kubido ojo ni agbe mi wa fi nufi ko ojo ni wa fa firisi nu o wa fi sanyo ojo ni gbogbo ka da ku fa daru alaya min salat e po le to ma salatu fi mi anabi nbe o fora salatu yin te ba se wo mu wa bi mi anabi ojo jima oru re atoju ma ma re won fe ka po la salatu fa anabi bakan na ele karun inu gba ti won fe po la salatu na ni fi sabah wal masa laaro ati ni role won fe ka salatu fa anabi ohun to wa madud ohun to la o tun niye ta ba ti kirun tan laaro salatu subuh ta fi azkaru teyin run tan azkaru sabahiya ta nabi fi le alowo to pe gangan ni be ni agbara muslimi wa gbo wo muslimi to ba ma azkaru taaro lori wa usnuli muslim ta n pe ni citadel wa ri azkaru sabahiya wa azkaru ta nabi ma wi laaro muslimi ma sogun muslimi ma singbere musumi ma lo mumukumu musumi ma wonu egbe aye gbogbo agbara to n wa kiri yi in to ju awon yen lo olodun ti fun aninu islam olodun ti fun aninu islam lo ri wa awon azkaru yen ninu awon azkaru yen on lati wa salatu fa nabi nbe a se mewa mewa lo wa nu e ta se to ba tun di irole to ba tun ti se salatu asri tan o tun se sala o tun se azkaru masai
aska aru chirole o to ri gbogbo ntana bi mani ntana bi ma winbe iyen lo se iyen na abo ko si wa ko sabo ni bi ogun ko sabo n bi gbere gbogbo ile alafa n jala bi te n lo ko sabo nbe awon gan ko sabo lodo won oba to ni otodo to ran nabi si o to ni ko pa gbogbo nti oda ti o ti fun oni ntaya taburo o fi ni si o ko gbara lologun ifta ba tun di role asalatu fa nabi o wa lara asalatu ti o wa lara adkaru masahi anabi ni man salla alayya hina yusbihu ashra anabi le nto ba si asalatu mewa fohun laaro wa hina yumshi at mewa ashra o tun se mewa fohun ni role adiraktu shafaati yawm alqiyama anabi ni ro eni bi o wa lara oni ti won anabi o si pere to ba diju alqiyama ele kefa iba ti won fe ka asalatu fa nabi inda dukhulu li masjid wa inda khuruju mini ta ba fe wonu masalasi oleko ta ba tun fe jade oleko inu awon eko dukhulu li masjid ni pe ta ba fe o masalasi ka gbe ese otun wole ka si sadu awon adua po ta nabi ma se la so pa muslimi e je apole nti o ma leko esin wa islam esin eko ni ke se nti kan ma se lasan eko bo lati wo masasi bo lati gbe nu se masasi bo muslimi se lo pelu masasi a fe wo masasi le igba to ba ti sanwa ka du tan ni a se ta ba fe wo masasi o tun wa salatu fa nabi to ba to jade o tun wa salatu inu awon adua tan ni a se o na ni pe inu hadith abu hurairah nabi ni dada kola adukum li masjida tani ko kan yin ba wonu masasi fali yusallim ala nabi keri pe sa salatu fa nabi o wali yaqul ta ba wa so tan ko so pe alama iftali abwab rahmatik wa lo ba mi masasi sile kun ke re fun mi o o wa wo masasi wa ida koroja to ba tun jade fali yusallim ala nabi anabi ni atun salatu leyin na o tun wa so pe allahumma ajirni minash shaitanir rajim inu adua ta le se niyan aye leke je tani ba salatu fa nabi inda dikri ismihi sallallahu alaihi wasallam onani ba ti an ba wa da ko anabi ti an ba da ko anabi o wa lawon adajo ti an ba da ko anabi ta ba wa lori irun oto ni daju e lodo awon afa sa se aba ni se mata ba ta ba si lori irun eyike yi bi aba wa koda ka wa ni le egbe ta gbo ka mu wa lati nu ka se sinu anabi ni albakhil anabi ni ahun mandukiritu indahu enje on enje ranti emi anabi lodo e falam yusalli alai ko wali salatu fini anabi anabi ni ahuni egba wa mi wa ta nabi so pe rogima anfa rajul olohun o fi mu arakun yen ka gbole dukiritu inda o won ranti emi anabi lodo e falam yusalli alai ko li salatu fa anabi koda awon afa so de bi pe gbogbo awa ta ba nko oro le boya nko oro sinu wi boya nu tira ta ba ti dobi oro anabi ko la rasul sallallahu alaihi wasallam won fe ka se asalatu yen ka ko sallallahu alaihi wasallam won fe ka ko be ko da awon kanu afa bere pe oda sa le fi nkan kan se nsharo boya ka ko sod tabi sin ka so pa abi se no won ni ka ko pipe yen ni tori ma ko pipe yen na ara pa asalatu fa anabi na ni ka ma ko jambi o ko anabi o je pa nko oro le ni afi ka le pa se asika ko asalatu yen na be elekejo inda duai mini awali wal akhir cha ti fe ka asalatu fa anabi o na ni igba ta ba bere adua ati ni pari ta ba bere adua gege bi islam ti ko wa leko adabu duha awon eko ti muslim ma ni ta ba fe sadua won fe ka lo re ma awon eko yen ta ba ti wa mo ta ba ti wa arin lohun a gbe ti tobi fo lohun ta ba ti gbe tobi fo lohun ta daruko awon ko lohun ta ma pe ta ba fe sadua leyin na ka ti wa bere ta ba fe so ka tewo wa itewo wa nu sunna ta ba fe sadua ifowo re boju fowo re rara oni ose di to gbe wa iyen ni owole a tewo wa ta ba ti wa tewo musumi eteyin owo sadua o inu owola ma tewo ta ba ti wa te ta ba ti wa gbogbo nto ya witan ka to wa bere adua ka ri pa salatu fa nabi ke wa niye o le se meta oye tagbara re baka o le se yokan to ba ti wa se gbogbo awon adua re to fe tan ko to wa dide yen ko to pari adua yen o tun wa salatu fa nabi ni pari anabi sallallahu alaihi wasallam anabi njo ya wi pe won ni jo karakunrin ka wo masasi to ba kan bere ti sadua anabi wa ni rarakunrin o ti kanju o to ba fe sadua to fe ka dua re ogba o kokko yin lohun o sa fo meyin olohun leyin na o salatu fe mi anabi anabi ni kullu duahi mahjubun atta yusalli ala nabi anabi ni gbogbo adua te yan ba se
yo wa ladu ati won ko duro tun oni ti ijo je gbigba titi ti eniye yo fi salatu fa nabi elekesan inu aye ti o je odoran yan ka salatu fa nabi nbe to da ka salatu fa nabi nbe o na ni as-salatu alayhi indal hammi washadahid wa inda talabil magfira teyan ba wa ninu soro teyan wa ninu adanwo ti gbogbo nkan sa ndojuru toran obara won mu tabe yan toro aforijin olorun ti gbogbo e ba sa daru omo aya mi so ori bi ta de ara n tolorun fi ma mu ona abayo wa fun yan nu soro oni ke yan ma salatu fa nabi obara re le n te ki gbogbo ore re olo dede ise kan lo se gbogbo alamori sa dojuru in to fi lo re gbose lodo baba alawo kan to ma we in to fi lo so pe ogun kan re lo re ma sa in ti o ma se ni pe salu ala ko joko ko wa ma salatu fa nabi o gbon ta nabi so inu hadisi ubayi ibn kaab ubayi ibn kaab sahaba ni oni ya rasulallah oni re anabi inni akthuru salata alayk re anabi mo ma ma po leni ti ma sa salatu fun o fakam ujalu laka min salati mashit tin ba wa nse bo se wu mi fakam ujalu laka min salati mashit bawo ni tin ba fe ma sa salatu fun ngba ba fe sadua dede wo ni mo le ma masalatu re anabi wa kulitu arubu ah so abayi ni e mo ma da adua mi idaka adua mi inu da merin adua mi idaka re asalatu mo ma fi se anabi ni inshit mashit anabi ni to ba fe fa insidita fa wa khairu la to ba tun ji o lekun ju be lo re ni fun kulitu nisu so abayi ni mo ba so pe re anabi oda adua ti mo fe ma se idaka nu e ni ma fi salatu fun re anabi e ma fi daka sadua anabi wa ni fa insidita fa wa khairu la to ba tun le je ko ju ba nlo ore ni fo so ba e ba no da ko buru in kuku so adua mi idaka be in ma fi sadua ida meta nu idaka adua mi ure anabi ni fi salatu anabi ni to ba tun le lekun ore ni fo so ba yen wa ni oda in kuku se gbogbo adua mi tin ba fe ma se gan asalatu ni ma fi se fun re anabi ah anabi ni idan to ba le se be to kafire amika wa yikfiru laka dan bak to ba le se be gbogbo banuje re ni o lo olowo to fe ori ese re jo adua re o tun gba o ma ya mi to ro ba le gbogbo nkan daru mo le lo le ologun ma lo le oni fa ma lo ori oke ma lo do woli kankan ma lo do pastor wo ma salatu fa nabi o ri bo olowo mo na abayo wa eleke wa bi ta ti ma salatu fa nabi ni pe indaji ti ma yan kaumi qabla tafriqihim ta ba kojo lawa muslimin ta nse nkankan ta wa ni bi kan boya yanju orun kan ta ba sa kojo aye yen ka to dide ku won fe ka salatu fa nabi tori pe gbogbo bi ti yan ba ti joko te salatu fa nabi nbe iru aye yen ko lore nu bakan na eleke wa eleko kan la o na ni inda wuku fu ala qabrihi ta ba wa ni bi sare anabi won fe ka se kini o ka salama si ka se salatu fun eleke jila wa fi kulli waqtin gbogbo asiko pata gbogbo igba pata oni afi ama salatu fa nabi lai dagba kan si bojoko bo na ro gbogbo gba ara agba ti an fe ka ma se asalatu fun anabi niyan ba si wa ma salatu ngba to olorun so aya kale pe ina lo ama malaika ta wo soluna ala nabi olorun atoji se ma salatu fa nabi ta nabi ta so aba lo re ba nabi pe re anabi ati ma ba ati ma ki o bo lati ma salatu fun anabi ni kulu nti e ma so ni pe allahumma salli ala muhammadin wa ala ali muhammad kama sallaita ala ibrahim wa ala ali ibrahim innaka hamidum majid allahumma barik ala muhammad wa ala ali muhammad kama barakta ala ibrahim wa ala ali ibrahim innaka hamidum majid awon agbolo yen atami to tun wa to ni awon duriya wa ziwajihi to na ninu alifi salatu fun anabi iyen ni awon ayi die sokina nu ayi tan ti fe ka ma po ni salatu fun anabi salatu fun anabi esin ni ibada ni ka wa gbiyanju ka ma se gege bo lohun ba atanabi re se pa wa ni ase e ti o si nbe ka ma mu ma o tori embassy second ti o ba ti je po lohun lo ni ase ba nabi ti ni ase nu olohun bo ni gba o olohun da lu laya allahumma salli wa barik ala rasulillah wa ala alihi wa sahbihi wa man taba sunnati ila yaumiddin subhanaka allahumma bihamdik ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilayk wa alaikum salam ayya
Alhamdulillah ibere yen opolopo dajo oro lo wa lori e lodo awon afesin awon ti inde to wole ju ninu oro ni wipe oda kasia salatu yen ba se wa lori irun sugba kasia sinu jeje oya to si kun wo so pe muhammadu rasulullah o ba tan be mo lasun so pe sallallahu alaihi wasallam lori irun la a ni se be awon kan gan so pe keyan ma se sinu na lori irun pe nigba ba kirun etan to salama ni ko to se kini o ko to se sugba e to tun da ju nu oro ni wipe ke eyan se sinu yen jeje ko da ni se de bi pe eni tin be legbe eyan ni ma pe eyan se nkankan iyen ni ti o da ju ka se soke yen ko da rara Allah ta'ala alam